Owó jẹun tó dáa lásìkò. Dẹ́kun à ń kówó pamọ́ dọjọ́ iwájú. Ebi lè má di ọlọ́jọ́ iwájú ọ̀hún kò wá. Ṣèbí ohun tó o fẹ́ ṣe lọ́jọ́ iwájú ló ń fowó pamọ́ fún. Ó ní ojú ò lè jẹun sínú ara rẹ. Owó tó ń kó pamọ́ nítorí ọ̀la, ta ló sọ fún ọ pé ó dọ̀la ọ̀hún gan-an? Kó o nánàkúnà sì kọ́ ni mò ń wí, ṣùgbọ́n ntẹ́yẹ bá jẹ lẹyẹ ó gbé fò o. Tọ́jú ara rẹ. Mo sọ nínú fídíò mi kan níjọ́òní wípé ẹ́ńjíìnì ò gbọdọ̀ lọ́ọ̀kì. Ọmọ mi ni, ọmọ mi ni, aya mi ni, ẹbí mi ni. Mo lẹ́ni tó bá wà láyé l'Haúsá ń kí ní Sànúkù. Tókùn ẹ̀mí rẹ̀ bá lọ já pẹ́rẹ́, wọ́n ó gbégbé ayé wọn. Ariwo lè pọ̀ ní tòótọ́, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ wọn ò dọ́yọ̀ọ́. Ọlọ́run ọba mi ń gbọ́. Ariwo lè pọ̀ ní tòótọ́, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ wọn ò dọ́yọ̀ọ́. Tọ́jú ara rẹ. Ìwọ tó o ṣiṣẹ́ ó yẹ kó o jẹun àjẹgbádùn pẹ̀lú. Èdùmàrè kò ní jẹ́ kí èmi àti rẹ ká kú fọ́tàyọ̀ o. A ò sì ní kú ṣáájú ògo wa. Ọ̀rọ̀ náà gbọgbọ́n, ó jinlẹ̀, ó sì gbàrònú. Ṣùgbọ́n mo mọ̀ pé o bísí ní tòótọ́, ṣùgbọ́n ronú sí i nígbà o bá ráàyè. Please subscribe.